Ẹ kalẹ̀, inú mi dùn láti rí yín ní láti tún bá yín sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí o. A kú dédé ìwò yìí o, Jèhófà máa ṣàánú wa, máa ràn wá lọ́wọ́ o. Ojú òní tì wá o. So ẹ jẹ́ kí n sáré diving into nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí nípa Bible. Ní àná mo máa fast títorí pé àná ni mo bẹ̀rẹ̀, so mi mọ̀ wípé wọ́n máa ń shorten ọ̀rọ̀ téèyàn bá sọ, so mo gbọ́dọ̀ fast quick. But nǹkan tí màá sọ lénìí ni wípé tí gbogbo nǹkan tí mo fẹ́ sọ ó based on the Bible. So tẹ bá fẹ́ mọ website wa, kẹ́ go to jw.org. Ẹ mọ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ Bíbélì. Tẹ bá dẹ̀ ti lọ sí jw.org, ẹ lè go kẹ́ download ìwé yìí níbẹ̀. What can the Bible teach us? What can the Bible teach us? Ó sọ̀rọ̀ púpọ̀ nípa nǹkan tí Bíbélì fi kọ́ wa àti eléyìí tó ní what does the Bible really teach? Òun náà sọ̀rọ̀ nípa nǹkan tí Bíbélì fi kọ́ wa. So nǹkan mo sọ lánàá, mo ti sọ díẹ̀ nínú àwọn ìdí tá a fi gbọ́dọ̀ mọ̀ wípé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni. So mo wá ní mo máa sọ̀rọ̀ lórí why we should worship Jehovah, the author of the Bible. Ìdí tá a ṣe gbọ́dọ̀ worship Jehovah òun ni wípé ó wà nínú in the book of Matthew chapter 4 verses 3 and 10. Mi ní lè ka Bible mi, màá kọ́ sọ short ẹ̀yin ẹ máa kọ́lẹ̀, ẹ lè kà later. Okay, wo nínú what does the Bible really teach tí mo fi hàn yín yẹn. Matthew 4:3-10. Ó ní Jehovah our God we must worship, and it is Jehovah alone we must render sacred service. Nígbà tí Èṣù tó sọ fún Jesus Christ pé kó worship òun, Jésù Kristi nǹkan tó sọ fún nìyẹn. Ó tún sọ bẹ́ẹ̀ náà nínú ìwé Luke chapter 4 verse 8 wípé Jehovah your God you must worship, and him alone you must render sacred service. But the question is, why should we worship Jehovah in the first place? Ìdí ni wípé Revelation chapter 4 verse 11 sọ pé you are worthy, Jehovah our God, to receive the glory, the honor and the power, because you created all things, and because of your will we are all in existence and were created. So Jehovah ló dá wa, òun ló ní ìwà láàyè wa. Tẹ́ bá dẹ̀ wo Acts chapter 17 verse 28, ó sọ wípé by Jehovah God we move and exist. Tí ò bá dá wa, a lè wà láàyè. Òun ló dá wa tá fi wà láàyè. So we must serve the person who gave us life. Then a dẹ̀ show wípé I appreciate wípé òun ló dá wa. Tẹ́ bá lọ sí Deuteronomy chapter 30 verse 20 náà, ó sọ wípé Jehovah is our life and the length of our days. Ẹ wò lánàá nsìn, àmọ́yé àwọn èèyàn tó ti kú, but ó jí wa sí ìmọ́lẹ̀ rẹ̀ láàárọ̀ yìí. Ṣé kò yẹ ká fi ìyìn àti ògo fún? Ṣé kò yẹ ká sin Ọlọ́run tó fún wa ní ìwà láàyè? Òun ló ṣe yẹ ká sin o. No wonder tí Jesus Christ sọ fún Èṣù wípé kó máa bá tiẹ̀ lọ, get behind me Satan, because it is Jehovah your God you must worship. So bí Jesus Christ bó ṣe reject Satan tí ò fẹ́ kí a fẹ́ ayé, tó ní òun máa fún ní gbogbo ayé tó bá sin òun, Jésù Kristi reject ẹ̀. Àwa náà gbọ́dọ̀ reject everything, whatever it is that will bring us come against us and Jehovah God who is our creator. We must reject that. Then kí ni benefit wípé tá bá tiẹ̀ sin Jehovah? Benefit tá máa get pé tá bá sin Jehovah ó pọ̀. Ẹ má gbàgbé wípé Jehovah kò dá wa ní robot. Òun ni the clay, àwa ni òun ni potter wa, we are the clay. It is tó bá tẹ́ pé ó dá wa wípé ó force wa láti sìn ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, nítorí òun ló dá wa, òun ló ní wà láàyè wa. But yet Jehovah gives us free will. He gives us good conscience láti differentiate between right and wrong. Ó fẹ́ ká sìn òun with love, not because he force us láti sìn. So kò dẹ̀ tiẹ̀ tún yẹ kó tún ṣe dáadáa fún wa pa sìn nítorí òun ló ní wà láàyè wa. But because Jehovah is so righteous, he's so merciful, slow to anger and abundant in loving kindness. So ó tún fún wa ní benefit pé tá bá sìn òun. Inú Proverbs chapter 3 verses 5-8, ó sọ fún wa ń bẹ̀ yẹn wípé we should trust in Jehovah with all our heart. We should not lean upon our own understanding. In all our ways, we should take notice of Jehovah and he will make our path straight. Tẹ́ bá tún lọ sínú ìwé Psalm 1 verses 1-5, ibẹ̀ yẹn sọ fún wa wípé a man to read God's word in an undertone day and night, ó ní a máa dàbí igi tá a gbìn síbi odò tí ewé rẹ̀ ò ra ìdànù. Ó ní gbogbo nǹkan tá a bá ń ṣe ló máa kásẹ̀ járí. Tẹ́ bá tún wá Isaiah 48:17-18, ó ní Jehovah ní òun lòun kọ́ wa lọ́nà tó yẹ ká máa rìn, ìbá ṣe pé àwa bá ń tẹ̀lé òfin òun ni. Ó ní àlàáfíà wa máa pọ̀ bí odò àti òdodo wa bí ìgbé omi òkun. Ṣé ti rí pé it's a very good thing to worship Jehovah? Many benefits
comes from that. Psalm 37 verse 4 náà ó sọ fún wa wípé we should take exclusive delight in Jehovah and he will give us the desire of our heart. Èmi tiẹ̀ wá change ọ̀rọ̀ yẹn o. Mo ní mò ń sọ nínú àdúrà mi pé Jehovah, let me take exclusive delight in you. Let me serve you with a complete heart. Give me your own heart desire, because Jehovah's heart desire will always be the best for us. Nítorí òun ló dá wa, ó mọ̀ wá ju bá ṣe múra wa lọ. Then Isaiah 26:3 ó sọ pé roll your plans on Jehovah and your work will be established. Kí nìdí tó fi yẹ ká roll our plans on Jehovah? Nítorí òun ló mọ̀ wá, we are imperfect. Àti jogún ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ Adam and Eve. Gẹ́gẹ́ bí Romans 5:12 ṣe sọ pé through one man sin entered into the world and death through sin, and death spread to all men because they've all sinned. But we thank Jehovah that because of John 3:16, Jehovah loved us so much, he sent Jesus to die for us so that the paradise, everlasting life that Adam and Eve lost, we can get it back. So ẹ jẹ́ ká sìn Jehovah ní ẹ̀mí àti ní òtítọ́, ká fi gbogbo ọkàn wa sìn. Ẹ lọ sí jw.com website kẹ́ ẹ lọ kọ́ more about Jehovah God, about the Bible. Màá tún fi ìwé ìhàn yín, ẹ download ẹ̀. What can the Bible teach us? You will see. And ìwé yìí ó kún fún gbogbo bíbélì, ọ̀rọ̀ bíbélì. Ẹ rí pé nǹkan tí mo sọ yìí náà, mo ti kó ti ẹsẹ̀ bíbélì bíi 4-5 kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo nǹkan tá à ń kọ́, tá à ń fi ń kọ́ yín ó wá láti inú bíbélì. Anything tẹ́nìkan bá sọ fún yín tó bá ti sí nínú bíbélì, ẹ má follow ẹ o. Ẹ ṣe ìfẹ́ Jehovah, kẹ́ follow nǹkan tí bíbélì sọ. Àtẹ̀lé, what does the Bible really teach? Ẹ rí wípé your peace will be many and your righteousness like the waves of the sea. Mo ń ṣe ọ̀rọ̀ yìí, teaching yìí kì í ṣe wípé kẹ́ ẹ lè subscribe fún mi o. Mi solicit fún money o. Mi gbẹ̀bẹ̀ fún owó o. Ìwàásù ìjọba Ọlọ́run, which is the only solution to humans problem. Ìyẹn ni mò ń sọ o. Mi ní kẹ́ ẹ subscribe. Mi ní kẹ́ ẹ dáwó fún mi. Ẹ ṣáà sìn Jehovah, ẹ wá sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ẹ kẹ́kọ̀ọ́ nípa Jehovah ẹlẹ́dàá, kẹ́ sìn ẹlẹ́dàá yín tó fún yín ní ìwàláyé, and you will never regret, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó fi hàn pé a ti ń gbé ní ọjọ́ ìkẹyìn, irú pandemic, coronavirus and so on. Bible ti sọ wípé ó máa ṣẹlẹ̀. Mo sọ náà lánàá nípa prophecies of the scriptures wípé ó ń fulfill. It shows that we are living in the last days. So my brothers and sisters, ẹ jẹ́ ká sìn Jehovah lẹ́mí àti ní òtítọ́. Lọ́la lágbára Jehovah ẹlẹ́dàá tó bá jẹ́ ìfẹ́ àbí ọ̀túnla, màá tún sọ̀rọ̀ lórí bíbélì. Kí ni Jehovah ní fún wa fún ọjọ́ iwájú? Kí ni ìdí tá a ṣe gbọ́dọ̀ sìn Jehovah? Àti wípé èwo ni ìsìn òtítọ́ gan tí a gbọ́dọ̀ tẹ̀lé? Nítorí ìsìn ti pọ̀ láyé ìsìn. In fact, Bible náà sọ pé ó máa jẹ́ the signs of the last days. There will be many false religions that even if care is not taken, the chosen ones will be misled. Báwo la ṣe máa mọ ìsìn òtítọ́? Nítorí Jésù Kristi á sọ pé by their fruit we will recognize them. À á sọ yẹn lọ́la lágbára Jehovah from God's word, the Bible. Gbogbo Bible tí mo quote lénìí, ẹ má gbàgbé ẹ wò nínú Bible yín, bó jẹ́ King James version, Douay version, Revised Standard version, New World Translation. Èmi láì kíkẹ́ mi máa ka New World Translation torí it is today's English model. King James version mo máa ń kà, ṣùgbọ́n vow gbogbo nǹkan tó wà ń bẹ̀ kò ń ṣe English tá à ń lò lénìí. Àwọn ọmọdé gan ò lè fi bẹ́ẹ̀ understand it, but New World Translation tẹ́ bá lọ síbẹ̀, ẹsẹ̀ bíbélì yẹn ààyè yín or any other version tẹ́ ṣáà lè understand, as long as everything is from God's word, the Bible, because God's word, the Bible, is one. Kì í ṣe pé bóyá Old Testament or New Testament. No. Mo sọ 2 Timothy 3:16 and 17 lánàá wípé all scriptures of God is inspired of God and beneficial for teaching, for reproving, for setting things straight, for disciplining in righteousness, so that the man of God may be fully competent, completely equipped for every good work. So ẹ ṣé gan ni o, Jehovah máa ràn wá lọ́wọ́. Láyọ̀ la máa sùn, láyọ̀ la máa jí o. Ẹ ṣé o, may Jehovah continue to bless us and keep us, and may we continue to live our life to please him. Thank you for your loving kindness. Orúkọ mi again, mo gbàgbé kí n tún sọ fún yín níbẹ̀rẹ̀, òun ni Èyíwàwí Praise. Ẹ ṣé o, bye, good night.